lẹ́yìn nǹkan bíi ọdún mẹ́rìnlélógún tí olóyè Bọ́lá Ìgè ti papòdà, òkú táwọn kan sin lẹ́sẹ̀ rẹ̀ ti fẹ́ mọ́ yọ́lẹ̀ báyìí o. Olóyè Bísí Àkàndé ló padà fọgbà yànga bàbá pé ìjọba ló gbẹ̀mí lẹ́nu Bọ́lá Ìgè. Ẹnìkan tó ń ìgbà kan jẹ́ alága ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ ńlẹ̀ Nàìjíríà Bísí Àkàndé ló ti sọ wípé ìjọba ló gbẹ̀mí lẹ́nu mínísítà ètò ìdájọ́ ńlẹ̀ Nàìjíríà ńgbà kan Bọ́lá Ìgè. Àkàndé sọ ilé ìdí mímọ̀ gẹ́gẹ́ bí àlejò lórí ètò kan léè tí gbajúgbajà oníròyìn kan nílẹ̀ Ìbàdàn ń tọ́kùn rẹ̀. Gẹ́gẹ́ bí Àkàndé ti sọ, ó ní olóyè Bọ́lá Ìgè ní kò ṣe àṣìṣe o nípa bó ti darapọ̀ mọ́ ìṣàkóso ti Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà náà tó ti bó ti gba ère àti ìyọ̀ǹda látọwọ́ ẹgbẹ́ òṣèlú ti AD àti Afẹ́nifẹ́re. Àkàndé ní lọ́jọ́ kan ó ní Bọ́lá Ìgè pè òun pé òun ti fẹ́ kọ̀wé fipò lẹ̀ o kúrò nínú ìṣàkóso ti ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́. Ó ní bó ti pè òun náà lòun ní kó ní sùúrù náà òun ó pè padà. Ó lóun bá sì pé Olúwọlé Rótìmí tí ó jẹ́ ọ̀rẹ́ òun tó ti kọ́kọ́ tàwọn lólobó pé tí Bọ́lá Ìgè bá fi lè fi ìṣàkóso Ọbásanjọ́ sílẹ̀ ó ṣeé ṣe kó fi kú ṣèfàjẹ́. Ó ní òun pé Olúwọlé sì fóun ní kìlọ̀ wípé kóun ó kìlọ̀ fún Bọ́lá Ìgè láti má ṣe kọ̀wé fipò sílẹ̀ kó nu ìṣàkóso ti Olúṣẹ́gun Ọbásanjọ́. Àkàndé ní òun pé Bọ́lá Ìgè láti bẹ̀ẹ́ wípé kó dákun kó dábọ̀ kó má kọ̀wé fipò lẹ̀ kúrò nínú ìṣàkóso ààrẹ Ọbásanjọ́. Ó ní Ìgè sọ fóun wípé òun ti pe Wọlé Ṣóyínká o kódà òun ti bá Bọ́lá Tinúbú sọ. Àwọn méjèèjì sì gbóhùn nímọ̀ràn pé òun lè kọ̀wé fipò lẹ̀ bóun bá mọ̀ wípé ìṣàkóso wọn kò tẹ́ òun lọ́rùn. Àmọ́ ṣá o kóun ó tọ Ọbásanjọ́ lọ kóun ó sì sọ fún èyí tó ń bí òun nínú gangan nínú ìṣàkóso Ọbásanjọ́. Ó ní bó bá sì gbà sóun lẹ́nu déédéé bí ò bá ti gbà kóun ó sì gbé lẹ́tà kalẹ̀ wípé òun ti fi ìṣàkóso Ọbásanjọ́ lẹ̀. Oníròyìn wá jàn án lójú kótó ó béèrè gangan ní pàtó lọ́wọ́ Àkàndé pé ta ló pa Bọ́lá Ìgè. Àkàndé ní òun ò mẹ́ni ó pa Bọ́lá Ìgè o. Ó ní àmọ́ ìjọba ló pa Bọ́lá Ìgè. Ó ní wọ́n pa Bọ́lá Ìgè sípínlẹ̀ Ọ̀yọ́ ni tóun sì jẹ́ gómìnà nípínlẹ̀ ti Ọ̀ṣun. Ó ní Lamadésínà tó jẹ́ gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà ló mórí lé ilé ẹjọ́ ṣùgbọ́n tí Ládọjà tó gba ipò lọ́wọ́ rẹ̀ tó sì gbé ẹjọ́ ọ̀hún kúrò níwájú ilé ẹjọ́.